put in place is ẹni káwọn èèyàn jáde léni ẹ wo gbogbo bí ìlú ṣe rí àánú àwọn èèyàn dẹ̀ ń ṣe mí ẹnu àwọn èèyàn ń ṣe mí tèmi ń ṣe Ọlọ́run búbú trap náà dẹ̀ fún iná ní kan tí wọ́n ṣí yín lẹ̀ nínú iná ń dùn búbú trap ní wọ́n fẹ́ pa yín ní me I'm telling you the gospel truth wọ́n fẹ́ pa yín ní. In fact, I'm highly disappointed in this government. In fact, this government has lost their focus. I must tell you this. This government of Muhammad Buhari, I supported you. Anybody that knows, I supported you in 2015. I supported you in 2019. Everybody knows this. In fact, Molo Media may be support Prophet Muhammad Buhari. But what I'm seeing now is highly disappointing. Any con ease lockdown. Kill any. Every day. Ni la ngbo pe yon ku. Every day. Every day la ngbo pe yon ku ni Nigeria. Lórí COVID-19 you know. Every day ni. Yeah, no, as I tested the day first day, about 3,000. Not to confirm. Ẹ̀wá ni ìkọ́ increase sí ni kò dín àwọn èèyàn tí wọ́n kó kíní yìí increase ni kò ní pọ́ reduce. Ẹ̀wá ni nítorí pé Nàìjíríà ń pariwo ẹ fẹ́ ease lockdown fún wọn. Lẹ́ni ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ kiri. Ta ló fẹ́ sọ fún wa ń sìn pé nǹkan tó tún máa padà ṣẹlẹ̀. I'm telling you, I'm sorry, I don't pray for it. I'm one of the persons that is praying seriously for my country, Nigeria. But with what I'm saying today, all over the world, one man saw pay confirm on his 6 feet. Níbi tó bá dúró, everyone tó lọ sí bank lẹ́ni. Everybody, wọ́n kóra wọn jọ síbi kan náà. All in the name pé wọ́n gbé mask sí mú. And so what? Kí ni mask fẹ́ ṣe? John Omomuwo, God bless you for joining Mercury Alagogo, God bless you. King of Eshe, there's a fire on the mountain. Nigeria is about to face crisis. I pray it will never happen. Listen, if you are listening, if any government is listening to me now, hear me well. I better stop, can lock down everybody everywhere now because something terrible is about to happen in that country. I am crying for that country. I am crying. Nigeria, I'm crying. Do you know what they call COVID-19? You think it's just another virus? Virus tó ń ponile, tó ń pa àlejò. Virus tó ń pa ọmọdé, tó ń pa àwọn àgbàlagbà. Or they take just like open and kí lẹ kó àkọ́kọ́ náà àwọn citizen ní fún olóúnjẹ mọ bó ṣe ń live anything ní good hospital ventilation the whole Nigeria 100 ventilator náà ní just 100 at least ventilation tó yẹ kó wà Nigeria lẹ́ni ó yẹ kó wọ 500,000 100 lásán náà ní ẹ wá dẹ̀ ease lockdown ease lock on what? This is nonsense. This is completely nonsense. In fact, I'm highly disappointed. Government Nigeria, in fact, you people you are wicked. You are dangerous. I swear, I tell you, Kusi. I supported this government. Everybody knows that. Mo jáde, mo sọ̀rọ̀, mo vote, mo pariwo lórí láti campaign for President Muhammad Buhari. But what I'm saying is like the government has lost focus. I'm telling you, government has lost focus. I'm highly disappointed in Sanwo-Olu Funare. Governor Sanwo-Olu, I'm disappointed in you. If President Muhammad Buhari said they should ease the lockdown, why can't you, as a person, and said, no, we are not easing anything down? Because a go in Nigeria. Ṣé abẹ́ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Papa ni, abẹ́ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Bariga, abẹ́ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Yanapaja, abẹ́ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ everywhere ní Lagos State, mainland and island.
And that president, that person, what call it, ease lockdown. When the person is lockdown, every one of you is easy lockdown. There's a fire on the mountain. There's a fire on the mountain. Shiboda. Do you know the problem you caused? Do you know how many people will die? What do you have? Can the Nigerian government in it? I'm putting this price to you. The government of Muhammad Buhari. Can the Nigerian government in it? Tell me solve problem with. Oh, Lenny. I'm going to ni US in by one for every citizen. Every week, $1,200. The same thing in Canada. The same thing in England and Britain. The same thing in France and Paris and France and all this part of the world. Kí lẹ fún àwọn citizen oúnjẹ wo lẹ fún wọn kí lẹ fún wọn tó fi survive everybody is crying ebi ń pa gbogbo èèyàn nílùú ẹ kàn tún wọn mọ́lé as a reasonable government ṣe bó yẹ kí on a very serious note ṣe bó yẹ kí as a reasonable government ṣe bó yẹ kí government provide nǹkan tó ní kálukú máa jẹ ìgbà tá máa provide oúnjẹ yìí náà rice tó ti bàjẹ́ ẹwà tó ti bú olè lọ padà ṣe. That is nonsense. That is stupid. That is wickedness. I'm not happy with your government too. I must confess to you. You disappointed the entire world. At least mo sọ kíní kan kí ló burú jù pẹ̀lú owó tí Nàìjíríà ní. Take it or you leave it. Nigeria is rich. Kí ló take yín láti fún each citizen ní 250,000 naira weekly. Is there a crime in it? Taba compare 250,000 naira. See, dollar. It's about how much? It's about $500. It's about 400. It's even 400. So what are you talking about? Even they promise 20,000 naira. Kilo take in like every citizen 20,000 for at least every 3 days come around jeje. But you people are so wicked. Ọmọ ní kọ́lẹ̀ mọ̀. Ọmọ ní kọ́lẹ̀ mọ̀. Ìyà máa jẹ gbogbo yín o. Ọlọ́run máa fi iná jó gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. I'm telling you the gospel truth. Ọlọ́run máa fi àjẹ gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ ń dá mẹ̀kúnnù lóró ní Nàìjíríà Ọlọ́run máa fi iná jó yín Ọlọ́run máa bà ti yín jẹ́. Kí ló tẹ̀ kí àwọn èèyàn ló dìbò fún ká tó débi tẹ́ wáyé náà. I don't blame you guys. Ní blame gbogbo ẹ̀yin gómìnà Nàìjíríà. I don't blame you. Backdoor ni gbogbo yín gbà wọlé. Mo sọ kíní kan ní Nàìjíríà ibi tí mo mọ Nàìjíríà dé ẹ̀rù Nàìjíríà ibi tẹ́rù Nàìjíríà bà mí dé. Tí ọjọ́ ìbò bá dé wọ́n á fún yín ní 1,000 náà wọ́n á ní kẹ́ wá lọ dìbò ẹ gbowó yẹn. Ìyá àìmọye ìyá wa jẹ yín. Yes, Àríkẹ́, yeah, you are right. There's no government in that country. Ìyá burúkú. 1,000 naira. Ẹ máa fáwọn èèyàn kan fi wọlé. But wàhálà dé sí ẹ lè help wọn. Gbogbo yín olè ní yín. You are all thieves. All the government in that country is a thief. Olè ní. Máa tó wọlé o. Tí lọ́dọ̀ àbá. Ẹ mú mi lọ́nà. Ẹ arrest mi. Ọlọ́run fẹ́ mi èjìdé. Ẹ arrest máa tó wọlé. Ẹ̀yin olórí burúkú ẹ̀yàn ṣiyèrè títí yóò ní dá yìí. Ebi ń pa àwọn èèyàn gbòòrò. Adé ń bẹ̀ yàn sọ̀rọ̀ fún yín. You people cannot even reason. Ọpọlọ ti kú. I'm telling you ọpọlọ gbogbo yín ti kú. Ìwọ la mo bẹ̀ látòrí gan-an Sanwó-Olú. Tí gbogbo ẹ̀yin gan-an pátápátá. Help will help our masses. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Ẹ̀yin senator kí lẹ ṣe? Ẹ̀yin House of Representatives kí lẹ ṣe fún wa? Ẹ̀yin kí lẹ ṣe fún àwọn citizen nìyí? And kí ló máa dẹ̀ máa bá lọ́wọ́ ẹ̀yin so-called senators all the so-called House of Rep mọ́tò ńlá gbẹ̀dẹ̀bẹ̀dẹ̀ ní iná máa ti rí. Ojú òtí ẹ̀ tì yín ni ojú òtí yín gbà. Ojú òtí yín gbà àwọn èèyàn adé ojú òtí yín gbà. Ojú òtí yín. Problem dé lẹ́nu tó mẹ́ta gbogbo wọn lọ́ọ̀kì lu wọn. Ẹ lè kó ń lu. Ẹ wo ẹnìkan lẹ́nu tó mẹ́ta gbogbo orúkọ bò láṣìírí. Limousine 20 ló nínú compound. Limousine 20. Limousine kan is about $1 million. Believe you me. Limousine 20. Then the ní nínú Nàìjíríà bẹ́ẹ̀. Another car is $1 million. Now, ventilator tí gbogbo èèyàn wá yé ló náà ta ventilator. Let's assume one ta ventilator ní $10,000. Ẹ compare sí $1 million. Kẹwòye tó máa mú jáde fún wa. If we want to realize 1,000. That is one person. And this person I'm talking is not even a government official. Not to talk of government official tó ní owó yẹn.
And that country is facing hell of money. That person is facing hell. Èyàn ń jà àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, àdẹ́gbẹ́ kò sí season rẹ̀ tiẹ̀ ní èèyàn lórí, ọpọlọ yín kú, believe pé ẹ tóbi ju àwọn èèyàn lọ. Táwọn wo ló fi sílẹ̀? It's unfortunate. Nigeria will understand nǹkan tó ń pè. Even every Nigerian won't understand nǹkan tó ń pè ní government. Wọ́n mọ̀ pé ó yẹ káwọn jà fẹ́ tọ̀ ti ara wọn. Eléyìí náà kọ́ gbogbo yín ní ọgbọ́n. Ìbò máa tún tó dé ń sìn yín. Wọ́n máa tún bẹ̀rẹ̀ sí fún 500 àkẹ́wà lọ dìbò. Ẹni owó yẹn jẹ́ kí n sì gbà ná. Future ló ń gbà, my friend. You can see it now. You can see it now. Future ló ń tà. 500 naira. Ó ti gbà tán bọ́lọ́. Wọ́n wá kó àǹkàrá sí lọ́rùn. Wọ́n á gbé báàgì pẹ̀lú kan dání pẹ̀lú bàbá ọ̀tẹ̀ dìríkà ráìsì méjì. Wọ́n á ní ká máa pín. Ẹ̀dẹ̀ ń pín. You see now? Eléyà akọ gbogbo Nàìjíríà lọ́gbọ́. Á jẹ́ kó rí yín pé lọ́tẹ̀ yìí. Tẹ́ bá máa dìbò, ẹ ronú láti dìbò. Look at every day làwọn èèyàn ń kú Nàìjíríà. Every day. Wọ́n use lockdown. Lockdown yìí ní Nàìjíríà ó yẹ kó gba 3-4 months. I'm sorry to say, believe me. Ẹ má sọ pé ebi ló ń pa àwọn èèyàn. Ó bẹ́tà kéèyàn gba àwẹ̀ 100 ọjọ́ ju kó fi kó kú ikú tí ò yẹ kó kú lọ. Díìsì ti tó ẹgbẹ́ kò lóògùn. Díìsì ti tó ẹgbẹ́ tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹni tó sọ pé òun fẹ́ràn ẹ, ìjọ tó bá gbọ́ pé ó ní COVID ìjọ ló máa sá fún ẹ. Believe you me. Ẹni tí wọ́n rò pé family mi lélẹ̀. Mo rí bàbá kan tó di zone ọmọ ẹ̀ ní orí ọ̀rọ̀ COVID yìí. Exactly bí COVID ṣe rí sí nìyẹn. Ẹ dẹ̀ make attempt láti pa àwọn èèyàn. Kí ẹ̀ ókè nísìnyí ẹ wo ohun tó ṣẹlẹ̀. Mo wo lórí íńtánẹ̀tì lẹ́ni GTB. Èrò sùn bàbà. Ẹ lọ sí Ecobank, èrò sùn bàbà. Wọ́n ò tẹ̀ wá fún space 6 feet mọ́. Wọ́n dè mọ́ra wọn. Inú ẹ̀ náà mo tún rí lẹ́ni iná tí ẹnìkan tún kú. Tó tún kú. What kind of country are you? Irú ẹ̀mí ò fòwò lẹ́ni ní Nàìjíríà yẹn. Irú ẹ̀mí ìranu lẹ́ni. Tábàdẹ̀ ń sọ́tọ̀ fún yẹn ní ká máa sọ̀rọ̀ because òjíṣẹ́ Ọlọ́run ni wa. Òjíṣẹ́ Ọlọ́run tó bá sọ̀rọ̀ sí i, á jẹ́ pé kò ṣe original òjíṣẹ́ Ọlọ́run náà. Á jẹ́ kò ṣe original òjíṣẹ́ Ọlọ́run. Nigeria is having problem. Ní Abuja, see what is going on in Abuja. See what is going on in every part of the world now. See what is going on. Lọ sí Kano, ní Kano. Láàárín ọ̀sẹ̀ méjì wọ́n sí òkú 500. Kí ló le tó yẹn? Ànẹ̀dẹ̀ ní ká jókòó ká máa wò bẹ́ẹ̀. Ẹni kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹni Ọlọ́run wà, Ọlọ́run wò wà. Ọlọ́run ò kì í pa èèyàn. Ọlọ́run ní ká lo 70 over láyé ni kò ní ká kúkú gífà. Kò ní ká ẹnìkan kúkú virus. Mo sọ tèmi. Mo bẹ̀ gbogbo ẹ̀yin Nàìjíríà tẹ́ bá ń gbọ́ mi. Ẹ gbọ́ mi dáadáa. Tí ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ lọ ṣe ń tẹ́ jókòó sínú ilé yín o. Believe me. Tẹ́ bá ti mọ̀ pé ẹ ní nǹkan tẹ́ lọ ṣe ń tà. Just stay indoor. Nothing kò sí o ní láti jáde. And tó bá dẹ̀ máa jáde make sure kó fi nǹkan bomú. Then kó fi socks sọ́wọ́. Then sanitizer ẹ jẹ́ kó wà tó sí ẹ. Kó lè lò. Because má jẹ́ ń purọ́ tẹ̀ bó bá kó ìwọ àti Ọlọ́run ẹni. Ìwọ àti ara ẹni kò tẹ́ ṣe Ọlọ́run àtara ẹni torí àti wọ́n ènìyàn tó. Ẹ rántí pé ìgbà tí ọ̀rọ̀ COVID máa bẹ̀rẹ̀. Èmi kò tẹ̀ tí ìdè Nàìjíríà ni mo ti bẹ̀rẹ̀ sí ń pariwo. Ní US mo ti ń pariwo àti gba information láti United Nations. Mo ti ń pe gbogbo èèyàn nílé. Mo ti ń pariwo lórí social media. Kíní ń bọ̀ wàhálà yìí ń bọ̀ gbogbo yẹn take care. Ṣé wọ́n take care ni? Wọ́n ti jẹ́ kó wọlé tán. As a matter of fact, ìgbà tí gbogbo àwọn àgbáyé ń check èèyàn ní point of entry. Nàìjíríà ò ṣe ọkàn ní kan máa kọjá kan máa lọ ni. Gbàgbọ́ máa wí tán wọ́n ní àwọn nìkan ló kó wá láti ìlú kan láti Italy. Sezu is all lie. So yẹn sìn ìgbà tó yẹ story ó sì. I mean it's not called for. It's dangerous. It's completely dangerous. Ìgbà tó yẹ tún kó China wọlé. Ẹni kan tó máa ṣe kí ni. We all know China that they are the most dangerous human being ever. China ò kọ̀. Owó tó fẹ́ make lára ẹran mọ̀. Wọn kí ẹ̀ ibi owó yẹn ṣe ń jáde. Ẹ tún gbà wọn wọlé. So I'm so disappointed in the government of all Nigerian government. Pípẹ́tẹ̀ ẹ̀yìn is lockdown ẹ̀ ní ogun ni. Okay. Nísìnyí, ọlọ́mọdé àárín èmi ò gbà ládùúrà kò ṣẹlẹ̀. But wọ́n ní prevention is better than cure. Prevention is what? Is better than cure. Mi ò gbàdúrà kò ṣẹlẹ̀. Nísìnyí tálámọ̀ tó ní COVID nínú àwọn èrò tó jáde léni. Èrò mélòó ni wọ́n máa fọwọ́ kàn léni? Ẹni mélòó ló máa tún contact kìíní yìí?
ọdún mélòó la fẹ́ wà nù I mean this is a time tó yẹ pé Nàìjíríà yẹ kó lo initiative wọn bó ṣe lo initiative wọn nígbà ayé Ebola ìgbà yìí ló yẹ kó lo initiative wọn bó ṣe lo initiative nígbà ayé Ebola kí ló dé bí ebi bá ń pààyàn ṣé bí ẹdẹ I mean there's a way tí wọ́n lè survive 30 even 3 months ò tí burú ju ẹ wo bá ti Amẹ́ríkà ti lock ọ̀dọ̀ wọn ó yẹ káà ti jáde sí Nàìjíríà ti pẹ́ but wọ́n ti lockdown ti sọ wá mọ́lẹ̀ and we are okay with it because we discovered that this thing will kill and we maim and destroy look and the funniest thing kí ni yìí kò mọ olówó kò mọ tádékà kò mọ pé mi ni millionaire kò mọ pé mi ni ṣe millionaire we all know this we know this and somebody somewhere will keep on saying it we keep on shouting on top of our voices telling people that look you people have to be very careful but in Nigeria ẹ wo mo wò kọ́lẹ́ ìjọ mẹ́ta mo dẹ̀ rẹ́rìn ni ó mu omi covid ó mu ó ní kò sí ní tí covid lè ṣe fóun ìjọ kejì ló kú dànù and Nigerian government ẹ̀dẹ̀ jókòó kí ni ok ẹ jẹ́ kí n tún sọ kankan tí mo tún rí ẹ wo advance water wise everywhere ni wọ́n sọ̀rọ̀ tẹ́ bá lọ títì wọ́n ti kọ́ síbẹ̀ tó o bá ní nǹkan tó fẹ́ ṣe ń ta padà sínú ilé tó o bá ní nǹkan tó fẹ́ ṣe in fact wọ́n tún fi òfin lé pé ìwọ tó bá mú tó o ní nǹkan tó o máa ṣe ń ta 7 years ni that's the law ṣé lọ́wọ́ wa Nàìjíríà ṣé ń tẹ̀tẹ̀ ní data tẹ̀síṣẹ́ tó jẹ́ pé wọ́n tiẹ̀ mọ̀ kan nípa yín gbogbo orí ti kú gbogbo orí ti kú ibẹ̀ ṣe máa make owó ni ibẹ̀ ṣe máa become a billionaire lẹ́ máa ń lé ní Nàìjíríà ẹ wo everywhere ní street tẹ bá máa rìn láti ibi kan wọ́n ti kọ́ síbẹ̀ and moreover kí ló tẹ lọ ṣe ń ta and tó bá dẹ̀ lọ jẹ́ pé o fẹ́ lọ sí mọ̀ lọ oúnjẹ 6 feet ní o dẹ̀ láti fi nǹkan bomú o gbọ́dọ̀ fi nǹkan bomú that's it so it's not a joke it's not a joke America ló record the most highest distance still wọ́n àwọn citizen wọ́n reason ní Nàìjíríà mẹ́rin kí ló ṣẹlẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ kí lẹ ní mo pariwo kíní títí mo ní kí lẹ ní Nàìjíríà kí lẹ ní èmi ti lọ sí General Hospital the best hospital in Nigeria is General Hospital mo ti lọ gbàtọ́ ọmọ mi sick mo mọye tó jábọ́ lọ́wọ́ mi mo ti rí bí life bẹ́ẹ̀ ṣe rí ojoojúmọ́ náà ń gbòkú jáde ìgbà tó ti sí covid nìyẹn every 5 minutes nìyẹn kú ní General Hospital Ìkẹjà tí ojú mi yìí rí ọmọ mi owó àti ọlọ́run àti owó ló gbọ́mọ ẹ jáde I'm telling you nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ olójẹ́ kí n máa pariwo kí lẹ ní Nàìjíríà irọ́ ẹ ní nǹkan kan ẹ máa kọ́ purọ́ tàn yín ẹ ní nǹkan kan ẹ tètè take ara yín ẹ fọwọ́ nǹkan bomú ẹ bá lo sanitizer ẹ wò ó sìn over 3,000 ló ti rìn I can bet you mo ìgbà ládùúrà o mi ò pray o kọ́lọ́ Olódùmarè kó bá dáwọ́ covid dúró but pẹ̀lú nǹkan tí mo rí lé ní tí everybody ọlọ́kadà gan èèyàn bíi 4 lórí ọ̀kadà onímọ́tò ń lọ bí èrò puta gbogbo títí ṣe yan everybody ò tiẹ̀ kí ẹ̀ mọ́ everybody was just moving the way they think they can move tẹ bá dé báńkì lẹ́ni ìṣẹ̀lẹ̀ rògbẹ̀ sí queue wọ́n dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn dẹ̀ kí wá ní tàbá sọ mọ́ tó ṣẹlẹ̀ adìfín nǹkan bomú ní ó ní nǹkan ṣe pẹ̀lú don't be deceived nǹkan bomú ò ní nǹkan ṣe pẹ̀lú kéèyàn má kó òun láti take precaution ni serious one and your government is not even helping the matters if I want to worse in matters ni tó bá tètè gbọ́rọ̀ tí mò ń sọ ẹ jẹ́ bá mi share program mi kó lè débi kan. Okay, thank you, man. Thank you, Jare Arike. Thank you so much. Yes, that's the truth. So, ẹ jẹ́ tètè sòótọ́ fún yín. Ẹni tó bá ní nǹkan ṣe ń ta lọ́la ẹ jókòó sínú ilé yín. Ebi ò ní pa yín. Àsìkò ẹ̀ ní. Ó máa ń wá bẹ́ẹ̀ most of the every 100 years ó máa ń wá bẹ́ẹ̀. Ó ti wá ní 1918 rí sí 1920. Wọ́n pè ní influenza fever. Ó ṣẹlẹ̀ ní Spain. And over 30 million people ló lọ sí. So it's not as if pé kíní ìṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ eléyìí tó ti dé nìyẹn àwọn aláde take precaution because bá kú òkúté wàláì bó kú òkúté láti má wà lè kú yẹn nítorí iṣẹ́ pọ̀ tó ṣe máa ṣe láyé láti má wà lè kú yẹn wà wá protect ara ẹ̀ make sure kó jókòó sínú ilé má lè sísí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì wọn yìí o gọ́ọ̀mẹ̀ntì wọn yóò gbádùn wàláì already wọ́n wá bọ́ ẹ máa reduce gọ́ọ̀mẹ̀ntì bọ́ ṣe máa reduce àwọn èrò ni o
wọ́n wá wọ́n ti wọ́n at least kó tó di pé ọ̀rọ̀ COVID-19 wa ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ayé Boko Haram ẹ mọ àwọn tí Boko Haram ń palẹ̀ rẹ̀ ẹ mọ àwọn àmì tó ti kú ẹ mọ àwọn ọlọ́pàá tó ti kú ẹ mọ àwọn sísì tó ti kú kó tó di pé ọ̀rọ̀ COVID dé. So the government is not even care about people. Wọn ò kẹ́ bóyá o wà láyé wọn ò kẹ́ bóyá o wà láyé wọn ò kẹ́ bóyá o jẹun. Nigerian government mo rírí èèyàn máa pé 60 years of age ó yẹ kẹ́ máa fún wọn ní owó kan tó yẹ kó máa fi maintain ara wọn. Kí ẹ̀ bí arúgbó bá kú àbíbò kú ẹ̀ ń tẹ̀ kí ẹ̀ tẹ̀ náníyàn ìlú tí ò nání olórí gan ìkànnì kò rí ẹ̀ bá máa wíru á máa wíru tẹ́ máa wíru sí ìlú ló máa wí. And okay fine the only governor tí mo rí pé ó rí ní ìṣiṣẹ́ ni Sanwó-Olú. Governor Sanwó-Olú mo rí pé ó ṣiṣẹ́ tó ń pariwo lójoojúmọ́ but n tó dùn mí lórí ọ̀rọ̀ Sanwó-Olú lé ní pé bí federal government bá láwọn fẹ́ ease lockdown kò yẹ kó gbà because ó mọ ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè òun. That is why he became a governor. Ẹ jẹ́ ká ease kíni ó yẹ ká lockdown everywhere for now at least next 3 months pending the time gbogbo kíni máa kó lẹ̀ we are hungry we are hungry and what? ṣàṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n náà ń gbàwé 100 days ni bí gbogbo èèyàn bá redeem ń gba àwẹ̀ 100 days àìmọ̀ churches ń gbàwé 100 days so kí ló wà bẹ́ẹ̀ tí tẹ bá lè turn life sí àwẹ̀ because that's the best way because people will just die and they die and I don't want anybody to die. I don't want anybody. God knows I don't want anybody to die. I don't want anybody to have problem. That's why mo ṣe ń pariwo, mo ṣe máa pariwo always, mo ṣe ń pariwo, mo ṣe ń sọ̀rọ̀ always, mo ṣe ń sọ fáwọn èèyàn. I don't want anybody to die. Because life is so precious to me. Life is so precious to me. I understand what life is all about. Life is sweet. Life is sweet. The government will frustrate you is for you to say, you can't frustrate me. Because I have a purpose in this life. I have a way in this life. But because this government doesn't even care about you. They don't know you. They don't want to know you. If you die tomorrow, nobody knows you die. They don't care. They don't take care of their citizens. That's what I'm trying to say now. So you have to be very careful. Look, if you don't have any business out there tomorrow, just stay indoor. And make sure you always cover your nose. Make sure if anybody is coming closer to you, if anybody is coming to you, make sure he wash his hand before coming in. For now, no friend. No friendy. I'm telling you, no friend now. No family now. I'm coming to visit you. Don't come and visit me. Everybody should stay out of my life because if anything happens, it's going to be only me, but me. It's going to be me, my family, and me. So that's why I'm putting this. Please, and please, and please be very careful. Be very, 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 very careful. May God help you. May God help Nigeria. I don't trust this government. It's like the government know what they are doing. People are dying every day. As of yesterday, 3,000. We don't know what will happen today or tomorrow. And look, lockdown, the lockdown, so-called lockdown. Mo rí color in the social network now. Mo rí. Ó ti kú. Ó lọ sí báńkì ló fẹ́ lọ gbọ́dọ̀ kú síbẹ̀. Wọ́n dẹ̀ ní pé ìgbà tó test yẹ. Wọ́n ní, in fact, fever tone is higher. And reasonable fever should be 97. T fever about 104, 108. Then there's a problem somewhere. When fever has become 104, 108, then it is something. And when we see, this is what we are very telling you. This is what I'm trying to tell people who cares to listen. This is what I'm trying to tell people who can reason with me. Because when this thing happens, nobody will help you. Your family will run away from you. Everybody will run. And why can't you take precaution by staying indoor, by staying within your heart, by being who you are, by retain what you are? And you now pray to God. You now pray to God. You kneel down every morning, pray. If you know you have nothing to do, take your Bible and read. Take your Bible and what? And read. That is the simplest way. That is the simplest way to collect this lockdown. And stop complaining. Stop. Look, anu yin ṣe mi Ọlọ́run. Tí bá rí tó bá pé mo Nigeria tí bá lè fún yín ní ẹgbà ipe ke jókòó nule. Màá yọ ẹgbà tá màmá nà yín padà kẹ́ wọlé ni. Because I know what this thing is all about. I know what it's all about. I will be giving you ẹgbà. Serious one. I swear. Stay indoors. Stay inside your room. Stay.
listen inú yàrá mo wá sìn ìyàwó mi wá bí kan mo nǹkan oníkálukú wà nù yàrá ẹ̀ là ń ṣe láti nǹkan bí oṣù kan stay away from me I want to stay away from you tí bá fẹ́ lọ sọ ọba ní sọ oúnjẹ mi màá lọ gbé màá clean ẹ̀ dáadáa kí n tó bẹ̀rẹ̀ sí ń jẹ́ it's not as if I'm afraid of death but you have to prevent it is the best key preventing is the best key. But when we tell you all kind of this thing, some people said, bóyá tó pé bàbá ìwà ní America. No! Tí bá wà Nàìjíríà, màá pariwo ju eléyìí lọ. You all know me. Màá pariwo ju eléyìí lọ. Màá pariwo lórí àwọn gọ́ọ̀mẹ̀ntì lórí. I'm telling you. Àbí kí ló make sense? Kí ló make sense kí yàn kú nígbà èrò? Kí ló make sense ìgbà tí àjàkálẹ̀ àrùn wa bọ́ọ̀lù yàn kó jẹ́ yàn ló kú? No, let's be sincere. Kí ló make sense? And one government now said, you know what? We are eased the lockdown for some time now, and we may lock it back. Ta ló ní pé ká ẹ sílẹ̀ tẹ́lẹ̀? Ẹ tún wá sí port, ẹ ṣe everywhere. Ẹ ṣe everywhere. Mo ń gbọ́ pé lọ́la ń ṣe àwọn school kan máa bẹ̀rẹ̀. Tẹ̀mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá. In fact, ìlú tó kàwé ní gbogbo àgbáyé pátápátá, let me tell you, in the whole entire world. Tẹ́ ẹ bá gbọ́ story ẹlẹ́ni mò ń sọ fún yín in the entire world Nàìjíríà ló kàwé jù ní gbogbo àgbáyé Nàìjíríà ló kàwé jù ní gbogbo àgbáyé ní Amẹ́ríkà Nàìjíríà ló kàwé jù ní England Nàìjíríà ló kàwé jù that is Britain Nàìjíríà ló kàwé jù ní France Nàìjíríà ló kàwé jù all over the world South Africa mention it but kí ló ń ṣe yín tó jẹ́ pé reason ẹ̀ ń wá kíyàn ẹ fẹ́ kú kí ẹ̀ tí kú bá dé. Because you see, listen, in other words, ó yẹ kí government fọwọ́ wọn bojú. I swear to God. Present government, Buhari, ó yẹ kó fi ọwọ́ bojú. I'm telling you, President Buhari government yìí, ó yẹ kó fọwọ́ bojú. Ó lè tọ́jú citizen ẹ̀. Tó bá tẹ̀ fún wọn. Hey, look, naturally, tó bá fún every person ní Nàìjíríà ní 250,000 naira every week. Èló ló jẹ́. It's about $450. And dollar ṣẹlẹ̀ fi make owó tí ó pọ̀ tẹ́ ń gbà látọ̀ ní ibo ló wà. Àwọn raw materials níbo ní gbogbo ẹ wà. Owó tí gbogbo ń kó mì níbo ló wà. No mo ń bèrè. Gbogbo tí gọ́ọ̀mẹ̀ntì ní látọ̀dún ìbò náà kò sí. Tí wọ́n máa sọ, okay, owó Abacha, bọ́bá tẹ̀ ló dá, àwọn fẹ́ lo owó Abacha. Every day la ń gbọ́ pé wọ́n ti gbowó Abacha. Every second la ń gbọ́ pé wọ́n ti gbowó Abacha. Every minute wọ́n ti gbọ́ owó Abacha. Even as at this morning, wọ́n gba $312 million owó Abacha. Tẹ́ bá pín fún Nàìjíríà jọ ló burú ní ṣe owó Nàìjíríà ni. Èrò ẹ má jẹ́ kí n náwó bọ̀ tẹ́ ń kó yẹn náà. Oníbẹ̀ ṣe ń kó wọlé, oníbẹ̀ ṣe ń kó jáde. Ó jẹ́ olè wo gbólógbò lè gbogbo yín. Kò sẹ́nìkan nu gọ́ọ̀mẹ̀ntì tó mọ̀ táwa yìí mọ̀. You know I'm not closer to you. I'm more close mọ́ ní dáadáa. Tó jẹ́ pé ògbólógbò lè ní you people are thieves and armed robbers. Ògbólógbò gidi. Ògbólógbò lè gbogbo yín. Ẹ ń kó owó ẹ kó lọ abroad. Okay, mo máa ń bèrè question. Okay, COVID dé nsìn. Mi ò fẹ́ fi kú yọ ṣé yárì tó kú mi fẹ́ fi kú yọ Kwari àbí kí ló jẹ́ torí gbogbo ala máa kú ìgbà tó máa kú náà èlò ló kú lọ pẹ̀lú gbogbo agbára ẹ̀ gbogbo ara èlò ló kú lọ sọ́run ẹ ṣe lórí tẹ̀ ń rò ẹ ṣe sọwọ́ di Ọlọ́run ẹ ṣe rántí mẹ̀kúnnù ẹ ṣe ṣàánú àwọn èèyàn ẹ ṣe mísà àwọn èèyàn kẹ́tì ẹ̀ ṣàánú wọn kẹ́tì ẹ̀ ṣàánú àwọn èèyàn Nàìjíríà kẹ́ ṣàánú àwọn èèyàn lọ́tẹ̀ ẹ̀ lè ṣe é because reason ẹ̀ ṣe lè ṣe ni pé ẹ bìlí pé ẹrú làwọn kan àwọn kan lọ́mọ. Àwítọ́ ni agbọ́pọ̀ ọmọ Àtíkù náà kó COVID. Ìgbà tó yẹ pé owó tẹ ní náà ní gbogbo Nàìjíríà kò sẹ́ni tó lówó tẹ Àtíkù. Ó ní bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀. Mi ò gbàdúrà bí fún Àtíkù o. But ó ní bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀. Nigeria is in a mess. Serious one. Nigeria is a mess. Serious one. Nigeria has a big problem. And let me tell you, whether you believe me or not, Nigeria is a failed country. Believe me. And it's a failed state. Hello. But for each citizen, hello, the whole citizen in Nigeria is about 200 million. Let me assume that. Inside 196 million, let's assume it's 200 million. For each person, every week, my phone to do 50,000. Hello, ni.
But mo yẹn sọ sani láíláí kò lè ṣẹlẹ̀. A reasonable government will give you 250,000 for all its citizens. Hello, $250,000, $400, $450. Ṣèbí dọ́là náà fi make gbogbo owó. Tí ẹ bá dé port lẹ́ni port of entry tẹ bá kó ẹrù yín wọlé dọ́là náà máa fi gbó lọ́wọ́ yín. Ẹ mọ̀ tó ń make ní port of entry ni. Kàmáì tẹ̀ tí wàá gbé kàmáì ti sọ nípa kàmáì ti raise issue kàmáì ti raise issue epo. Kàmáì ti raise issue àwọn ọmọ ṣe ń make owó àwọn tax tó ń tax àwọn èèyàn. A lot of things tí Nàìjíríà fi ń make owó. GDP Nàìjíríà ló high jù gbogbo Africa. So what are you talking about? Why are you saying we can't make it? Why are you saying we cannot survive? Why are you saying Nigeria is not rich? 250,000 is a crime given to every person. Tobania, even Oruowo, you don't need to give it to anybody. Báńkì wọn ni kò béèrè fún. Gbogbo yín mọ̀ ẹ mọ̀ pé a ní BVN ní Nàìjíríà. There's what we call BVN. Ẹ send owó ẹ sákàtì ẹ má gbé through government gangan. 20,000 tẹ́lẹ̀ ń pín fáwọn èèyàn ṣe fún wọn ṣá. And that 20,000 we are using it to ease people. 20,000 kí ló fẹ́ rà? Ẹ wá sí Amẹ́ríkà kẹ́ wá wòran. Ẹ lọ sí London kẹ́ lọ wòran. Ẹ lọ sí France kẹ́ lọ wòran. Ẹ lọ sí Canada kẹ́ lọ wòran. Ẹ lọ sí even African country South Africa kẹ́ gbọ́ bọ́n yẹn support bọ́n yẹn help àwọn family wọn. So what is wrong with you? I mean, dìbò fún yín pé kẹ́ máa fìyà jẹ wá now. No, dìbò fún yín kẹ́ fìyà jẹ wá. But mo rí nǹkan tí mo rí ń sìn mo rí pé yàrá fi ń jẹ òbú wa. Mo rí pé ń fogun jà wá. Ebi ń paráàlú mo sì sọ bí last week. Ebi ń paráàlú ìyà ń jẹ wọ́n. Ẹlòmíì ẹ máa rí tó máa rá títì a máa rá kí ló fà á kò ló kúnnú tó lè fi rìn mọ́ ni ó lè bí ń pa àwọn ará búrẹ́dì fún kó lè fi jẹun. I must tell you I'm highly disappointed. Gbogbo ẹ̀yin mílíọ̀nìà Nàìjíríà bílíọ̀nìà aṣáájú aṣáájú ló ń lówó ni. Tí aṣáájú bá ní òkè gbogbo Èkó because aṣáájú ló lè kó whether we like it or not aṣáájú ló lè kó bí òkè gbogbo Èkó yìí o mo fún gbogbo 250,000 gbogbo ilé kọ̀ọ̀kan. In fact wọ́n á yín at least láti 1999 and that's the truth láti 1999 náà ti ń dìbò fún aṣáájú láti náà wọn ò change Èkó ò change dọ́là ṣó wá yẹ kí ìyà jẹ Èkó yẹn ṣó yẹ kí ìyà jẹ Èkó yẹn ṣèbẹ́ Èkó yẹn ló yẹ kí wọ́n dá lóhùn jù àwọn èrò tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ is over 25 million kí ló wà ń dẹ̀ owó tá à ní gbé lọ sọ́run owó Abíọ́lá jọ́sídà owó Dàróṣà jọ yẹn dà Anton Nzeribe owó tó nígbà yẹn dà gbogbo owó àwọn yẹn wà kò sí mọ́ owó gbà yẹn dà ó yá answer me owó wọn dà wọ́n kú ta ló òkè aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí kò mọ ẹni tó máa padà wá sí òun gbogbo ilé ayé yìí ní gbogbo owó ilé ayé náà ló mọ̀ ìkà tó bá ṣe sọ́mọ èèyàn á ta lù ẹ́ tó bá yà ó ní owó lọ́wọ́ o ò lè tọ́jú tálíkà ó ní owó lọ́wọ́ o ò lè fi ṣàánú àwọn èèyàn ó ń sọ pé ó ju gbogbo yẹn lọ ó ń wọ èèyàn ó ń wọ àwọn èèyàn bí ẹrú bọ̀tíjọ́ tó bá ní ìdìbò wọn ó wá ní kò sí problem náà ni Ògúndé ń sìn ẹ lè help mo gbọ́ pé wọ́n lẹ́nìkan kó about 70 tons of rice sí Èkó ibo ló fẹ́ dé ẹ wá fún ọ ní kóònù gàrí kóònù rẹ́sì ẹ wá pè ní COVID ojú òtí ẹ̀ tì yín ni in fact ìjọba Nàìjíríà in fact ìjọba Nàìjíríà you are a disgrace from the top wá sísàlẹ̀ you are all disgrace you are all mess up in fact ìkà ní gbogbo yín ṣé inú ilé tí yẹn ò jẹun kẹ yóò ní ẹ tó ju redneck ẹ mo máa ṣépè fún ẹ o mi ò wá preach o ló bá ju redneck sínú kí ni máa ṣépè fún ẹ mọ̀ pé inú ń bí ẹ má ju redneck sínú program mi mo fọlọ́run bẹ́ẹ̀ mi tó bá mọ̀ pé o like program mi go out ìpakọ́ the truth I'm saying káwọn èèyàn gbọ́ ni bá gbé redneck sọ̀rọ̀ mi máa ṣépè fún ẹ torí ara ń kọ́ mi àwọn èèyàn mi ń jìyà náà àwọn èèyàn mi ń jìyà Nàìjíríà they are suffering people are really suffering in that country Nàìjíríà wá di ìlú tó jẹ́ pé aṣọ oh my God aṣọ kàtàngúwà ni gbogbo èèyàn wọ̀ ẹ lọ wo àtobìnrin àtọkùnrin aṣọ kàtàngúwà ni bendance level kò sí Nàìjíríà tó láyà lé ní láti lóhùn mélòó ní Nàìjíríà tó lè ra new car 2020 ṣé system Nàìjíríà yìí náà ni àfàwọn senator tó ra mọ́tò 50 million wọ́n á tún rà fún girlfriend wọn àwọn gómìnà wọ́n á tún rà àṣírí yín bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ra mọ́tò
girlfriend ẹ máa kó lọ́wọ́ alẹ́ ẹ kó máa kó girlfriend mo mọ nǹkan tó ló wà ní house of rep ní àdúgbò wa mẹ́rin alalẹ́ báyìí ó máa kó àwọn girls ẹ̀yìn mọ́tò ni club to club ló máa ń ná ó dẹ̀ ló wà ní house of rep because wọ́n make free money èkó mo rí pé àwọn tó pera wọn pa àwọn fẹ́ serve wa inú wọn náà máa ń serve wọn serve àwọn èèyàn they all moron ìkànnì gbogbo yín and let me tell you mo lè máa sọ́nsìkò lẹ́nu mi rùn mo mọ̀ pé lẹ́ni ẹ̀ ṣe máa kú yá wọ́n bá wọn kan máa gbé wọ́n mọ̀ wọ́n gbọ́ ń gbọ́rọ̀ mi wọ́n gbọ́ kíta ló gbọ́ gọ́ọ̀mẹ̀ntì ò ní ò gbọ́rọ̀ mi wọ́n gbọ́ bọ̀dí tó ń dùn mí ẹ wá ease lockdown ẹ mọ ogun tẹ́fẹ́ kó lẹ́ni ẹ mọ àwọn tó máa kú ni ẹ wo mi ò gbàdúrà kú o like I said I don't pray mi ìgbàdúrà kí wọn kú ẹ jẹ́ ká máa wo tó máa ṣe ẹlẹ́nijọ́ mẹ́ta yìí ẹ ṣe fẹ́ mọ̀ ṣe testing lẹ́ṣẹ̀ fáwọn èèyàn lẹ́ni kan jáde ni ṣe test àwọn èèyàn ni mo wò kán nísìnyí wọn á gbé kinní síyàn lórí wọn á ní bóyá kò náà ní kò wọlé nǹkan jẹ́ pé kò tètè show symptom tó bá máa bẹ̀rẹ̀ náà nìyẹn mo gbàládùra gbogbo ní orúkọ ńlá Jésù ẹ ní fèsì ogun o ẹ ní fèsì ogun kọ́ọ̀bù COVID-19 ẹ ní fèsì ẹ Ọlọ́run á ṣẹ́gun fún yín o but the truth must be told the government of Buhari has failed the entire country. How I wish I can tell Nigerians to vote them out in 2023 and look for a better candidate because we cannot continue like this. Ọlọ́run fẹ́ bèjìdé you all know gbogbo èèyàn mọ̀ pé ní gbogbo pastor ṣe wọ́n ṣe kẹ̀yìn sí APC nígbà yẹn mi nìkan mo dúró mo tún lo media mi tí mo nílé kọ Sami TV mo tún fi campaign fún President Muhammadu Buhari I'm highly disappointed today. I am highly disappointed in him. I am highly disappointed in Nigerian government. I'm highly disappointed in Nigerian Senate, the Nigerian House of Rep. House of Representatives. I'm highly disappointed in you guys because I think help will let you. So I saw àwọn èèyàn di ẹrú. Nigeria has turned to a monkey. Tí ó jẹ́ pé wọ́n bá fún ní ban, tó bá fún monkey ní banana inú ẹ̀ máa dùn ní. Bí mo bá ń bọ̀ lé nísìnyí, mo bá fún ní 500 naira ẹ máa lọ queue ẹni tí lágbájá lẹ̀ ń ṣe. My dear, ẹ ń fi àjẹra yín kò yé yín. Kò tí ì ní yé yín o. Tẹ́ ẹ bá wá gbọ́n sìn ẹ lè ẹ bá gbọ́n mọ́ láéláé. Ẹ nídìí somebody who can reason with you, somebody who can relate with you every time, somebody who can sit down. Àwa ti wà ní politics ti pẹ́, I decided to go into politics ni. As far back as 1979, I think politics do. We understand what politics is all about. You have to serve people, not people serving you. Not enslaving people. Yeah. Not enslaving people. That is it. This problem we are facing in that country, you are enslaving people. Èèyàn lè sọ̀rọ̀. Ẹ lè fún olóúnjẹ bí ó ṣe nípa àwọn èèyàn. Àwọn èèyàn ṣe ní bínú jáde. Àwọn èèyàn ṣe ní bínú sọ pé àwọn ń jáde lọ. Àwọn ò rẹ́dì pẹ̀lú àwọn èèyàn mọ́. Àwọn èèyàn ṣe ní bínú. Ẹ wo ní Zamfara gbogbo jáde, Kánò wọn jáde, Kaduna wọn jáde. We are not àlejò kò lè mọ́ because ẹ fún wọn ní oúnjẹ. Èlò ni ṣe máa lẹ́ẹ̀lẹ̀ bọ́ Nàìjíríà. Kí Nàìjíríà máa kẹ́nìbọ̀dì máa ṣiṣẹ́. This is a thing. Listen, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi dáadáa nílé. This ìlú tó yẹ pé ó yẹ kó máa fọ́mọ nílùú ní owó. Ó yẹ kó kéré jù ọmọ nílùú ó yẹ kó máa fọ́ ní 200,000 naira every month. Ẹ wo ọdún tí mo ń sọ̀rọ̀ yìí. Ẹ wo ọdún náà tí mo ti ń sọ̀rọ̀ yìí. Ṣé kò yẹ kó máa fọ́mọ nílùú lówó ni? Kí la wá jẹ́ Nàìjíríà fún? Ìtorí kí náà ṣe ń ṣiṣẹ́? Ṣèbí torí kọ́ lè ṣiṣẹ́ fún wa ni? Ẹni tí ó bá níṣẹ́ that is unemployed people ó yẹ kó máa fún ọ tó 200,000 naira every month. Ó yẹ kó máa fún ọ tó 200,000 naira. Bọ́mọ yẹn sọ sàn kan ní náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Who says who? Ní Amẹ́ríkà mo mọ̀ pé táwọn èèyàn máa ní ẹ má compare America but ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Bí Nàìjíríà ṣe wà náà l'Amẹ́ríkà ṣe wà. Ní ayé ìgbà kan owó Nàìjíríà supersede Amẹ́ríkà. Ní ayé ìgbà kan owó Nàìjíríà supersede pound sterling. So kí ló ṣe owó tiwa? Ṣàmàlà lówó náà tó bẹ́ẹ̀ ni. Ṣówó náà dẹ̀ kú ni. If President Trump bá lè kó trillions of dollars lẹ̀ láti fún citizen ẹ̀ kí ló ṣe iná tẹ́ ẹ lè ṣe? Yeah, Àbáyọ̀mí, you are right. Kí ló ṣe wọ́n tẹ́ iná ò lè ṣe fún wọn? Kí ló ṣe wọ́n tẹ́ lè help àwọn èèyàn? Why you can't help? You can't.
which is very bad. You can't. Nigeria is having problem. Nigeria is facing a lot of problem. Kí ló wà ń bẹ̀ tẹ́ bá ń fún ọmọ nílùú ní owó ẹ lọ South Africa South Africa olówó tó yín they are over 50-something million, about 57 million. Gbogbo sísí wọn náà fún lówó every month. Ṣé ó le jù ni? Inú yín dùn pé Nigeria ń sákò nù wọn lọ sínú lílù. Ẹ bọ́ yẹn ń treat wa ní South Africa. Ẹ bọ́ yẹn ń treat wa ní Rwanda. Àwọn tó jẹ́ pé àwa la bọ́ over $8 billion ní kí ló pẹ̀ general Ọbásanjọ́ gbélé nígbà ayé yẹn $8 billion. Ìlú yẹn ni wọ́n ti ń lé wa ń sìn. Ìlú yẹn wọ́n ti ń pa wá. Wọ́n pè ní xenophobia àbí kí wọ́n porúkọ ẹ̀ tí wọ́n ti ń pa àwọn èèyàn ní the same African country. Nigeria fọ́ káàkiri gbogbo Africa, the whole Africa. Republic of Benin tí wọ́n tó wa Nigeria ló kún bẹ̀. Ghana ẹ bí Ghana ṣe ń ṣe wá. Bí wọ́n bá ṣẹ̀ ní Ghana before you knows it, tó bá ṣẹ̀ ní Ghana before you knows it, I'm telling you the gospel truth. Before you know it, tó bá ṣẹ̀ ní Ghana, tó bá pẹ́ wọ́n bá fi mọ̀ pé ní Nàìjíríà ni, tó bá fara Ghana ní 10 years imprisonment, wọ́n máa fún Nàìjíríà 70 years imprisonment. Ẹ lọ confirm ọ̀tún mò ń sọ yìí. Wọ́n yọ oró 1984 lára wa. Oró 1984 wọ́n yọ lára Nàìjíríà. Ẹ wo kí lorúkọ ẹ wo Libya tó ti fọ́ tán sìn tó yẹ pé ogun civil war wà ń bẹ̀ mo yẹn bá ń sọ̀rọ̀ sí civil war wà ní Libya ogun jà náà ní Libya wọn ò fẹ́ rí Nàìjíríà wọ́n sọ wá di ẹrú àwọn ọmọ wa obìnrin ìyà ń jẹ wọ́n kiri ẹlòmíín lọ through desert láti lè débi tó ń lọ ẹlòmíín lọ sí desert láti lè rí pé wo n bá máa kú sí desert kí n desert àìmọye èèyàn tó ń kú desert gbogbo yín ẹ wá ń pariwo ẹ ń sọsọkúsọ ẹ ṣàánú ṣé wọ́n sọ pé ìlú èṣù ní ìlú Nàìjíríà ni ṣọ́ sọ pé ìlú èṣù ní ìlú Nàìjíríà ni ṣọ́ sọ pé ìlú tí ò gbọdọ̀ gbérí ní ìlú Nàìjíríà ni everybody since ẹ máa gbọ́ pé lómi wà ní Indian tó yẹ pé wọn ò lówó tó wa ìsìnà tàlélẹ̀ Daddy, I love and work in Ghana. And what you are saying is true. Yes. Ẹ wò ìyà tó ń jẹ wá. Ẹ wò ìyà tó ń jẹ wá all over the world. We are suffering. Nigeria is seriously suffering. Serious one. Gbogbo wa ń ṣe adé alẹ́ nílùú. Ṣóyé gbogbo Nigeria ni adé alẹ́ nílùú. And ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ rí nǹkan ṣe sí. Ṣé promise tí President Buhari sọ fún mi ní 2015 lélẹ́kìn tó ní kó dìbò fún. Ṣé promise tó fún wa rèé? President Buhari promise Nigeria APC government ó promise Nigeria pé within 2 months a máa fix iná ò lè fix. Ẹ lọ gbogbo ọ̀run Èkó iná ò sí kò sómi. 9 years after ẹ lè ṣe iná. And the promise you give to us, I was thinking ipe President Buhari is a uncorrupted person. Fine. I didn't say President Buhari is a corrupted person, but what I'm trying to say now is that lọ́wọ́ yìí kò síná. Ní ayé àtijọ́ in 1970, 60, 70, sáwájẹ́ ń dàgbà. Ní 60s àti 70 ń dàgbà. Wọ́n lè mú lọ́lọ́ láàrin ọjọ́ mẹ́ta. Àpá up NEPA, tó bá mú náà dé àná up NEPA. Lẹ́ni ìta ló ń pọ̀ up NEPA. Ìpinnu máa ń gbé NEPA ṣá. Kò síná Nàìjíríà. Pẹ̀lú gbogbo irọ́ tẹ́ ẹ pa fún wa pẹ̀lú gbogbo wàhálà tẹ́ irọ́ ọ̀ranù tẹ́ ẹ pa ní 2015 alókè bóyá 2015 ni wọ́n fún President Mohammed ní problem o ẹ jẹ́ ká bá wọn bátù ẹ̀ ní 2019 àtúbà wọn bátù ẹ̀ gbogbo irọ́ náà ló bá wa ta ló sọ̀rọ̀ yes o àbí ó ní gbogbo yẹn sọ yìí Bọ́sẹ̀dé Joy Emmanuel thank you. Ìyà ń jẹ everybody. Nigeria ò lè proud. Nobody. Everything. Ó le kókókó. Tí wọ́n bá pè mí láti Nigeria, èrò ẹ̀dẹ̀ máa bà mí kọ́ sówó náà fẹ́ gbà. Bàbá o ebi ń pa wá o. Ìtì bá tún ní màá tún sẹ́ǹdẹ̀. Ókè ẹ gbà. Léni sin oníye tó bọ́ lọ́wọ́ mi. Ṣé bí yóò ṣe kó rí nìyẹn ni? Ṣé kí àdéjẹ yàn ni? Gbogbo àgbáyé ń sìn. Ibo Nigeria ò sí. Alẹ́ ńlá jẹ́ ń lu wọn. Wọ́n máa ń treat Nigeria bí ẹrú ni. Wọ́n ní tí ìlú yín bá dání ẹni wá sí ìlú wa ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo èèyàn tí mo ń sọ̀rọ̀ pẹ́
wọ́n ti lù ní bá dá ẹ̀ ní wá sí ìlú wa and which is true. Wọ́n rí pé Nigeria is a failed country wọ́n dẹ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ survive ẹ wo tó ṣẹlẹ̀ South Africa lẹ́ẹ̀lẹ́ẹ̀bí GDP wa ó ju tiwọn lọ by far ìyà dẹ̀ ń jẹ wá àwọn dẹ̀ ń fún citizen wọn ló ń jẹ ṣé gọ́ọ̀mẹ̀ntì mọ citizen ń ṣá ṣé gọ́ọ̀mẹ̀ntì mọ citizen ń ṣá a ní ká sọ ìtọ́jú ọ̀tọ̀ ọ̀rọ̀ fáwọn èèyàn ṣé gọ́ọ̀mẹ̀ntì mọ citizen ni ìlú burúkú ìlú òfò ìlú tó fi ń ṣépè ó máa rọ̀ lọ́rùn lára ìyá àjẹ́ là ń sọ ó máa rọ̀ lára ìyá àjẹ́ kí ló ti di ẹ̀ jáde problem is becoming more problem everywhere okay ṣe ẹwà ohun tó everybody turn to if you are talking about church today in Nigeria ritualist ló kúnnu chọ́ọ̀chì gbogbo wọn sì wọ́n lọ ń pa àwọn èèyàn káwọn lè ba lókìkí tẹ́bá máa débì kan sí ògo owó ni gbogbo èèyàn ń lé mú kiri if our country is good will that happen will that good ritualist in everybody excluding me everybody most of the church in Nigeria majority of them are ritualists. I don't care what anybody says. We know them that we cannot even suck. Because everybody wants fame. And when Lomi don't walk kiri. They blame our people because everybody is looking for a way to survive. You can't blame them. And when more Yahoo no kungboro. And more Yahoo everywhere. Why is it like that? It's like that because the government failed into their responsibility. The government failed their responsibility. Ebi pa everybody. Àwọn ọmọ tó bá ọmọ wé ló mọ ó kẹ́ tún wo yunifásitì wa. Ṣé wọ́n níwèé lórí ni wọ́n níwèé lórí. Ẹlòmíì abẹ́ ló fi ń gba máàkì. Wọ́n wá ní ẹni tó mọ̀ wé ló mọ̀ wé. Ó ń ṣẹlẹ̀ náà. Ohun tó ṣẹlẹ̀ náà jẹ́. Wọ́n lẹ́ni tó mọ̀ wé ló mọ̀ wé. Okay, Bishop Julius Olayinka, okay, I'm excluding you. You are my good friend. And that's what is happening. That's the problem of the country. I'm telling you, listen, Cherry Kini do me. Because we cannot continue like this. We cannot continue. Nigeria needs serious problem. And Nigeria has a very... In fact, I don't know. Ẹ wo àwọn ọmọbìnrin wa. Wọ́n sọ gba àwọn ọmọbìnrin adáṣẹ́wó. Gbogbo ọ̀nà olóṣó. Gbogbo àwọn ọmọbìnrin wa pátápátá. Wọn ò kí ẹ̀. Wọ́n fi wọ́n ṣaṣẹ́wó kiri ni. Wọn ò kí ẹ̀. Àwọn ọmọ náà gbogbo àwọn ọmọ gé wá ń sìn. Aṣẹ́wó ni gbogbo wọn rìn kiri. Kí ló dé? Because they just need something to eat. Èèyàn náà fún wọn. Inú ẹ̀ náà àwọn ọmọ tó bá fall a victim of circumstances. Wọ́n á fi wọ́n ṣe what they call it. Wọ́n á sọ wọ́n di what they call it. Wọ́n á lọ fi wọ́n ṣoògùn owó. Bẹ́ẹ̀ ni. Wọ́n á lọ fi wọ́n ṣoògùn owó. Ọjọ́ la fẹ́ bọ́lẹ̀ ní gbogbo eléyìí. And government will help anybody. Ẹ wò ń sìn. Kó tó dípò ogun COVID dé. I and you know that what Boko Haram fojú àwọn Christian ní Nigeria. Mo sọ lé United Nations nígbà tó ní pé kí n wá deliver speech. Mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nigeria fún wọn. Kí lorúkọ ẹ̀? Ẹ wo chairman káàntọ́ palẹ̀ níjọ́ mẹ́ta kí ni government ṣe sí? Kí ni government ṣe sí? Christian Nigeria náà ó tún wá di ogun fún gbogbo òyàn. Nígbà mo United Nations lẹ́jọ́ mẹ́ta, I delivered that lecture. Pé these people are killing us. They are killing all the Christians. And that is the truth. So kí ló fẹ́ sọ fún mi? Mo máa tó dé Nigeria o. Tí n bá dé Nigeria kó wá ṣe tinú fún mi. I swear to God. Ẹ tó bá make attempt àsúnmọ́ mi. Inú ọ̀run máa là mọ́lẹ̀ ló dẹ̀ máa kú gífà. Ṣé mo rọ̀ tó yẹn náà ni? You think I'm a gentleman? I am not. Ẹ bèrè láwọn tó mọ̀ mi, I am not. Kí ló dé? Ebi ń pa gbogbo òyàn. Ọmọdé ń jìyà àgbà ń gbìyà. Everybody ń sì kò sóòótọ́ kankan mọ́. Ṣé gbọ́n sí? Okay, Àbáyọ̀mí. Only how many? The full Indians since that more than 200,000 Nigerians were in India. Ọmọ gẹ̀ẹ́sì wọn ò lẹ́nu kan sọ yìí. 200,000. 200,000. Shofora, God bless you, Saboti. I'm telling you the truth. Everybody need problem and they help one.
òkè covid sí ẹ̀ẹ́dì bá ṣe ní ṣe tú ni ọlọ́run wa mú yàrá ya gbogbo yín ọlọ́run mú ní orí gbogbo ti gbálẹ̀ gbogbo ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì orí yín gbálẹ̀ ẹ̀rọ ọlọ́run ṣe mú yín lọ́tẹ̀ yìí ẹ̀ lè jáde mọ́ inú ilé lẹ máa kú sí àfi gbogbo bá bẹ̀ sí ná ní èèyàn gbogbo máa kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni gbogbo yín máa kú gbogbo ẹ̀yin tẹ́ fi nàìjíríà sínú ìdè ẹ̀ máa kú covid máa pa ẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ìka gbogbo yín ẹ̀rí bẹ́ẹ̀ lè sá jáde mọ́ tó bá yá ayé àtijọ́ náà ti fly aláwọn lọ́jọ́ kò sí ní London ṣe president ó yá kí president Buhari kó tó bá tó bẹ́ẹ̀ kó jáde kó lo agbára tó ní tí kò bá ní jẹyàn ní iṣu kí president try ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì àbí senate kan try ẹ̀ nínú ilé náà láàrin Nigeria is so terrible ẹnìjọ́ mẹ́ta yìí nígbà mo sọ ní United Nations everybody was like what is going on most of the that is the problem of our country 70,000 youth oníṣẹ́ ní Nàìjíríà graduate ń wá graduate ní Nàìjíríà graduate ń wá ọ̀kadà a graduate tó lọ sí school tó dé university level tó di graduate tó gba BSc ìmí gba BA ìmí gba PhD nínú Nàìjíríà bẹ́ẹ̀ ọ̀kadà náà ń gùn kẹ̀kẹ́ márúwá wọ́n á tún wá gba ọ̀kadà ẹni dì wọn pẹ̀lú wọ́n tún lọ já owó yẹn ní o wọ́n á tún gba ọ̀kadà wọn ò tún ní fún wọn ní alternative irú ló fowó ní Nàìjíríà irú ló yàrá nù ní Nàìjíríà ẹ ṣe fẹ́ mẹ́tò ṣe ẹ pa gbogbo òyàn ṣá no mo sọ fún ilé ẹ̀kọ́ gbàgbà wọn ní inú ń bí mi I'm telling you inú ń bí mi kò sí ẹ̀fẹ́ fífi ṣe tí ìbá fẹ́ kó l'Amẹ́ríkà kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi mo lágbára níbi look tí ìbá fẹ́ kó mi by for the next 10 years kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí mi mo ní ìwé ìlú tí n bá fẹ́ wá sí Nàìjíríà mo fẹ́ wá ní because I love my country nítorí ṣe ń dùn mí nìyẹn nítorí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń dùn mí tó most of the time tó máa ń sọ nípa Nàìjíríà nìyẹn nígbà tọ́rọ̀ covid máa kọ́ bẹ̀rẹ̀ èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí pa because mo mọ problem tó máa ṣẹlẹ̀ kí lẹ́ni owó lẹ́ni yeah Àyànfẹ́ Olúwa Àríkẹ́ Adéọ̀ṣun yes covid ti expose wọn ó really expose wọn covid really expose wọn ó expose wọn you see them wọn ṣe tún jáde ó yá ẹ jáde ẹ̀yin ìka burúkú yìí ẹ sọ̀rọ̀ ẹni di Ọlọ́run kalẹ̀ ẹ sọ̀rọ̀ ẹni ẹ ṣe bẹ́ẹ̀ pé kò tún sí Ọlọ́run mọ́ Ọlọ́run jẹ́wàá rẹ̀ lọ́tẹ̀ fún yín ipò òun ni Ọlọ́run jẹ́wàá rẹ̀ pé I am that I am èmi ni Ọlọ́run jẹ́wàá rẹ̀ fún yín lọ́tẹ̀ àbí Ọlọ́run jẹ́ rẹ̀ fún ẹ rí gbogbo ọ̀wọ́ mi àwọn wèrè wọn ò ní lè dá sọ̀rọ̀ yìí hello ẹ rí wọn ò ní lè dá sí ẹ̀yin offline ọmọ máa wo program orí gbogbo ti gbálẹ̀ gbogbo ẹ̀yin gọ́ọ̀mẹ̀ Nàìjíríà ẹ wo kánsẹ́lọ̀ ẹ̀yin tó bá jàjà di kánsẹ́lọ̀ Nàìjíríà ọmọ tó ń gbà ní kánsẹ́lọ̀ gba 350,000 lóṣù ọ tún máa gbà wọn bọ́ọ̀sì kankan máa gbà wọn bọ́ọ̀sì kánsẹ́lọ̀ tí ó kàwé that is the problem of that country Nigeria ogun ni bó bá bá òbú lẹ́sẹ̀ ni ẹni tó bá lè ṣàlẹ̀ pa kò dèèyàn ni 419 wá kú gbòòrò everybody ò dé kí ẹ mọ̀ bí bàbá àti ìyá bá gbọ́ pọ́mọ òun jáde ó kó wọlé wọn tẹ̀ níbẹ̀rẹ̀ pé ibo ló ti rówó ibi tí Nàìjíríà worst dé nìyẹn kí lẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì ṣe àwọn old people tó bá ti wọ age of 55 nílùú Amẹ́ríkà yìí tí wọ́n bá ti wọ age of 55 wọ́n á fún ẹ nílé wọ́n á fún ẹ ní everything tó bá máa wọ bus tó bá pé public bus tó fẹ́ wọ ọ̀fẹ́ ló máa wọ̀ anywhere ní Amẹ́ríkà wọ́n á máa fún ẹ lówó lóṣooṣù wọ́n á máa fún ẹ lówó lóṣooṣù but what are we seeing here? What are we seeing here? Ogun, aṣọ, wàhálà, ìdààmú. In fact, okay. Ó dáa. Ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín. Ibo ló dáa ní títí Èkó? Ṣé ní street ìwọ tó ń gbọ́ mi lẹ́kọ̀ọ́ yìí? Ṣé wọ́n tie street ẹ̀? Wọ́n á ní kò sówó ni. Ta ló sọ fún mi kò sówó? Ta ló sọ fún mi kò sówó? Ta ló sọ fún mi pé wọn ò lówó? No, ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé kò sówó Nàìjíríà? Ta ló sọ pé kò lówó? Ṣé kò yẹ kó ta ìgbò street? Ó dáa, federal government ṣé kò yẹ kó ní ẹ jẹ́ kí n fún yín ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Nigeria is the second largest producers of bitumen in the whole world after Canada. I need bitumen. Praise the Lord. Nigeria ní bitumen. Ó wà ní Èkìtì. Kí ló fi ṣe? Kí ló fi ṣe? Ìgbà kan àkọ́kọ́ sáré kórí síbẹ̀ rò pé wọ́n máa ṣe. Nígbà yẹn Ọbásanjọ́. Níbo ni bitumen ẹ kú sílé ni? That's it. End. Boom. That's it. Ẹ wo, ó yẹ kí Nàìjíríà pẹ̀lú bitumen ta ní Nàìjíríà kò yẹ kí wọ́n má lè ta gbogbo street wa Nàìjíríà. Di ó Nàìjíríà mo sọ. Because bitumen ta ní a sì máa lò fún another a máa ta gbogbo Nàìjíríà. A tún máa ta sí gbòòrò. Ó kéré jù for another 100 years. A sì máa ní bitumen. Níbi tí mo ti ń bẹ sọ̀rọ̀ títí ẹ̀ṣọ́ wọn bá ẹ tá ẹ̀. Báwo lọ́nà lè ń ṣe rí? Wọ́n dẹ̀ sọ pé ìjọba yẹn da gan. Èmi ò ní ìjọba ọ̀rọ̀ mi ìrẹ́dà dìbò ìjọba o. Ọlọ́run ló ń fi hàn sípò mo mọ̀ yẹn dáadáa. But ẹni tá a bá fi sípò tí kò bá ṣe nǹkan tó dáa Ọlọ́run á bínú sí i. A gbé ẹ ṣe leader láti ṣèrànlọ́wọ́ fún àwọn tó wà lẹ́yìn ni. A fi ẹ ṣe leader láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni. A dìbò fún ẹ láti fi túlẹ̀ ayé àwọn kan ṣe ni. Kò ṣe pé láti túlẹ̀ ayé family ẹ ṣe. So gullible. I'm telling you, that's the truth. So, kí la sọ pé? Kí la sọ pé? Kí ni kọ́tà sọ pé? Kí la sọ pé? Nigeria will aid. Arise to comprachos. Kí ni bo ni comprachos ń lọ? Àyìnbó lẹ́wà. Boko Haram máa ṣe tiẹ̀ ní north. COVID náà ṣe tiẹ̀. Everybody is dying and nobody is talking. No data. Nigeria mo rí pé bí Nigeria ṣe mo ń gbọ́dọ̀ náà fẹ́ create 5G sílùú àwọn. Fine, kò sí nǹkan tó burú jù tí wọ́n bá create 5G. But the point is this. 5G tẹ create náà. Ṣé data dání? Ní Nigeria mo rí pé data tó bá ní jẹ́ ìwọ náà tó bá ní 20 to 30,000 o ò lè lo data for the whole month. Mo ti lò rí ni. 20 to 30,000 every month. Èló nìyẹn? That is about $100. Ní America and bíbá tó bá ní $20. Wọ́n á fún ẹ ní unlimited data. Ẹ máa make nǹkan kó le. Ẹ máa make nǹkan kó nira fáwọn èèyàn. Ẹni pé kò le ṣe báwa fi make owó ni. Alẹ́ ní state àwa ìṣó kò yẹ. No, ẹ jẹ́ kí any reasonable government torí ẹ̀ bá pé dáadáa. Nísì tí wàhálà dé ní ìlú. Ṣé kò yẹ kán lè sọ pé okay MTN o Glo what is the name kí ló MTN Glo Airtel àbí kí ló kọ́ ipò okay Sítẹ́láàtì gbogbo wọn bẹ́ẹ̀ yẹn okay lọ́fẹ̀ẹ́ àfọyín for 1 month lọ́fẹ̀ẹ́ ṣó burú jù tó bá fún wa ni ṣó burú jù ẹ̀mọ́ ẹ̀ tó make lára wa ẹ̀mọ́ ẹ̀ tó make everyday ni àwọn telecom make lára Nàìjíríà tó bá fún ọlọ́wọ́ ìsan ló burú jù ni lẹ́yìn kí la wá níjọba fún ìjọba tó ná níyàn gbogbo ohun tíjọba nídìí ní pé ẹ ṣàkó wá kò rẹ́dà ní help citizen owó náà tẹ́ ẹ rí náà bó ló ń wọ̀ corruption náà ló ń bá lọ. ẹ̀wọ̀n má jẹ́ kí n best speaker o bá best speaker máa dárúkọ àwọn èèyàn bọ̀ mi ò ní interest yẹn ohun tó ń bí mi inú sí i mo sọ fún ilé ẹ̀kọ́ mo bínú wọlé ni ohun tó ń bí mi inú lé ni mi wá láti preach ẹ bá wò mí for past 1 month tí mi ń preach mo kàn máa ń sọ current affairs máa ń sọ nípa ẹ̀ mi wá láti preach mi wá tí o bá fẹ́ gbàdúrà bọ́ sí yàrá ẹ̀mẹ́ kó gbàdúrà lọ́wọ́lọ́wọ́ yẹ epidemic tó ń ṣẹlẹ̀ lásán pẹ́ mo kàn ń sọ̀rọ̀ nípa situation Nàìjíríà báyìí mo ń sọ̀rọ̀ nípa situation Nàìjíríà báyìí Nigeria with his own bigger problem okay ẹ̀tún ease lockdown Adémíjú ń wò mí bí sìn ó mọ tí mo ń tọ́ láti sọ ease lockdown no ease lockdown máa tó máa kú ni mọ nǹkan tó ń ṣe látànà ni ní kílẹ̀ náà ṣé nìkan ni Monday àbí ní Monday ọ̀la Tuesday Wednesday mọ tó máa ṣẹlẹ̀ ni kí lẹ ní sílẹ̀ ẹ fẹ́ káwọn èèyàn ṣàkúṣá kọ́ lè sọ pé tọ́yìn bá kú náà ẹ máa fi gbowó lọ́wọ́ àwọn WHO ni owó lẹ máa fi gbà China ń béèrè lọ́wọ́ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí China ń béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́ ká fi help yín rí nǹkan sọ ju ventilator lọ wọ́n ní mélòó ni ventilator tẹ̀ náà ní 100 Nàìjíríà ní 100 ventilator
Near a country where we have about 200 million, only 100 in ventilators in Nigeria. At least okay, you in Nigeria half a million. Kó tọ́jú ẹ̀. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń bẹ àwọn kan ní America ń bí. Olú America pé ẹjọ́ wa ní problem o, ẹjọ́ ẹ ṣàánú wa. So yẹ kí Nigeria bí giant of Africa ṣe kọ́ máa tọrọ. Ẹ tún dẹ lébi. Ẹ dẹ lébi kalẹ̀. I'm not happy o. Lockdown, I mean, ease lockdown. Ẹ tètè ya lock down padà. Lọ́la yìí. Ẹ tètè. Ẹ jẹ́ bá mi share program kó lè dọ́dọ̀ wọn. Ẹ tètè. Lockdown yẹn. Ẹ tètè. Kíá. Ẹ tètè. At least Ọlọ́run ti pòwe fún yín lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọlọ́run ti sọ òtítọ́ fún yín. Ẹ̀yin ló kù kẹ́ follow òtítọ́. Ọlọ́run ti sọ òtítọ́ fún yín. Ọlọ́run ti jẹ́wọ́ pé òun ni Ọlọ́run. Ọlọ́run sọ pé mi nìkan náà ni. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Gbogbo àgbáyé scientists àgbáyé wọ́n sì ń wá vaccine wọn lè rí. Àtọ́lọ́run bá decide pé àsìkò tó. Praise the Lord. Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ fún yín ni. Ní year yìí, for the first time in the history of the whole world, o lè lọ sí kí lórúkọ ẹ̀, o lè lọ Mecca, kò sí Mecca lónìí. Ramadan inú yàrá ẹ̀ ló máa ṣe Ramadan. Jerusalem kò sí Jerusalem lọ́dún yìí. Inú yàrá ẹ̀ ló máa rí. Church will operate for now. Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ ni. That is how God show himself. That is how God proved to himself. That is how God says, I am that I am. Ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn gbogbo ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa. Ẹ sọ gbogbo àwọn citizens Nàìjíríà, ẹ sọ wọ́n di ẹrú kalẹ̀. Ẹ sọ wọ́n di ewúrẹ́. Ẹ sọ wọ́n di ìnàkí tó ń wá ọ̀gẹ̀dẹ̀ kiri. Kí àbíyàn kan ní wọ́n bá kú dátà tẹ̀tẹ̀ nídà àwọn tó tẹ̀ ń kú tẹ̀ mọ̀ wọ́n ni màá wí tán wọ́n ní 1,000 ẹ̀yin lóòótọ́ ṣé ẹ lè sọ nípa dátà Nàìjíríà kí n rí ever èmi as a person mi lè ever trust yín because mo mọ̀ pé ẹ̀ ní dátà àti wọ́n pẹ́ fẹ́ lo dátà MTN ẹ fẹ́ lo Airtel. Àbí mo gbọ́ lẹ́jọ́ mẹ́ta wọ́n ní Lagos State ní ó ń fi plate number wọ́n fi ń check data ṣé gbogbo àwọn lónímọ́tò ni. Ṣé gbogbo èèyàn ló ní mọ́tò ni? That is bad of you. Ẹ jọ̀ọ́ ń tọ́ Ọlọ́run inú mi ò dùn o. Anybody ẹ bá mi share program kan gbọ́. Ẹ bá mi share fún wọn. Everybody gbọ́. I'm not happy with them and I will never be happy. I'm not happy with them and in fact I'm so sad. I'm very, very sad. I'm very, very sad. Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ padà sílé ẹ jókòó kẹ́ máa sùn torí ẹ tó máa paná wá o tó bá kọlu ẹ wà àti láìfò ẹ ní tó bá ṣẹlẹ̀ sí ẹ wà àti wàhálà ẹ ní tó bá ṣẹlẹ̀ sí ẹ wàhálà ẹ ní o tó bá ti ṣẹlẹ̀ báyìí wà àti wàhálà ẹ ní Ọlọ́run ìwà àti wàhálà ẹ ní tó bá ti ṣẹlẹ̀ lé ní that's it tó bá ti lè kó COVID ẹrù ọ̀nà máa sá fún ẹni. Torí kan tó ṣẹlẹ̀ lórí social network bàbá yẹn sọ wa tẹ́lẹ̀ pé òun fẹ́ rí sẹ́ẹ̀ wọ́n ní bọ̀ tí wọ́n ti test ọmọ ẹ pé ó wà negative ó ní ẹni kó padà síbi tó ti ń bọ̀ exactly bó ṣe rí sí ni so wọ́n ní kò já rẹ̀ ń brain kò jẹ́ kó rí ẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì orí wọn ti gbálẹ̀ o wọn ò mọ̀ yín o wọn ò dèkọ̀ lẹ́sìn tó fẹ́ mọ̀ nípa yín ó bá lè kú kó kú ni ó bá kú gan kò wọ́n á ní kò sí wọ́n á lọ sí that's it mo wá gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lẹ́ni ní orúkọ ńlá Jésù ẹ̀ ò ní kú o ẹ̀ẹ́dẹ̀ ní káìsàn Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Ṣẹgbọ́n sí Àbáyọ̀mí daddy Indian has been locked down since 60 days. Òun tá à ń sọ pé nìyẹn. Truly God has revealed himself over our leaders. Yes, now, Arike, thank you for knowing that. Daddy, God bless you. God bless you too, Bossede. And your fair. Amen. Oh, and amen to you too. No evil will befall you. Anyone that. Amen, Bishop. God bless you, my friend Bishop. No evil will befall you. Anyone that stand against you will use his or her to pay us and random. You are saved. You are saved in God's hands, sir. The truth will always be better. Thank you so much, Bishop. You are my good friend. Thank you. This virus truly exposed. Yeah, the virus has really exposed them. The suffering is too much. Yeah, well light. You know, that is what mommy told Danny.
You can hear him. Baba, you see the truth. That is Shofora. Saboti, thank you. Then full India, no 200,000 Nigerian girls. Abi, Ogbon Shashewo. Inu Nigeria den dun. Adeosun, Nigeria is a good country filled with bad and corrupt leadership. You are very right. God bless you for saying this. I'm enjoying you, sir. True talk. Thank you for enjoying me. Prince Temi. Okay, thank you for watching, excluding me. Okay, yes. Tell them, oh, God will remember us. Amen, oh. Amen, oh. And the major one I want to tell everybody now is that please and stay at home if you don't have anything doing outside. Tó bá yẹ kó fẹ́ lọ gba business ẹ kó kúrò ńbẹ̀. Má lọ jókòó, má lọ bọ́ rẹ kankan lé. Jókòó sínú ilé ẹ. Then tó bá dẹ̀ jókòó sínú ilé ẹ, make sure pé tó bá ti discover pé èèyàn kan ti ń sí, èèyàn kan ti ń wúká kúrò níwájú ẹ̀. Àmọ̀rúwà always wo tèmi wà mí báyìí. Ṣó ti rí? Wo tèmi lélẹ̀. Tí bá ti jáde báyìí ṣó ti rí? Tí bá ti jáde báyìí máa fi símú ni mò ń jáde lọ. Tí bá ti kó ònú yàrá mi tí mò ń sọ̀rọ̀ sí. Tí bá ti fẹ́ bọ́ síta bẹ́ẹ̀ máa fi símú ni. So protect yourself. And make sure pé òun lo sanitizer always. And make sure pé òun fẹ́ ọwọ́ ẹ̀ gbogbo ìgbà. Make sure pé òun take care ẹ̀. Kò dá kéèyàn kú sí yín o. Ikú ò yẹ anybody o. Mo fẹ́ kó mọ̀ yẹn. Ní orúkọ ńlá Jésù, èmi àti ẹ a ò ní kú. Ọlọ́run máa dáàbò bò wá. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ọlọ́run máa mí sí wa. A máa dẹni wájú. A máa fi pìtàn pé ní ìgbà ayé ìgbà kan nǹkan báyìí ṣẹlẹ̀ ṣùgbọ́n àwa borí. Ní kú sínú àìsàn o. Gbogbo ẹni tẹ́lẹ̀ ti wà nípò COVID ọ̀run máa ṣẹ́gun fún yín o. Ní orúkọ ńlá Jésù, gbogbo àwọn tó ní náà ló ń kú. Ikú ò ní pa yín o. Gbogbo ní orúkọ ńlá Jésù, Ọlọ́run máa wò yín sàn. Gbogbo ẹni tẹ́ ti kó àìsàn yẹn, Ọlọ́run máa wò yín sàn. Gbogbo ẹni tẹ́ wà nípò àìsàn báyìí, Ọlọ́run máa wò yín sàn. In the mighty name of Jesus Christ. Ọlọ́run máa dáhùn sí ọ̀rọ̀ ilé ayé yín. Ọlọ́run máa mí sí yín. Ọlọ́run máa tú gbogbo yín ní ara. Ní rí ibi ẹ̀dẹ̀ ní rí ìdààmú. Ní orúkọ ńlá Jésù, Bíbélì jẹ́ ká mọ̀ yí pé etí wa la ó máa fi wo èrè àwọn èèyàn búburú. Wọ́n ní búburú kan kì yóò ṣubú lù wá. Mo gbàdúrà gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, búburú kò ní ṣubú lẹ́yìn o. Ọ̀run súre fún yín o. Ọ̀run wà pẹ̀lú yín o. Ọ̀run dì í ní àmúre o. Ọ̀run fògo ẹ̀ hànú ayé yín. Ọ̀run sún yín sí iwájú ẹ̀ ò ní dèrò ẹ̀yìn. Àwọn abínú ẹni ò ní bínú yín o. Àwọn ọ̀kà ènìyàn ò ní mọ̀nà yín. Wọ́n bá lépa níwájú wọn ò ní bá yín o. Wọ́n bá wà lẹ́yìn wọn ò ní débi tẹ́ wà. Ní orúkọ ńlá Jésù, ààbò tó yè kooro ọ̀run máa fi fún yín. Ẹ dẹni ìtura, ẹ dẹni ayọ̀, ẹ dẹni ògo, ẹ dẹni ìmísí, ẹ dẹni tó ń sún sí iwájú ẹ̀ ní dèrò ilẹ̀. Ní orúkọ ńlá Jésù, ọmọ tẹ́ bá bí, aya yín, ọkọ yín, gbogbo àwọn èèyàn tó wà láyìíká yín, wọn ò ní fi kú ṣèfàjẹ, wọn ò ní rógun àìsàn kò gbóògùn. Ọ̀run máa súre fún yín, ọ̀run máa dì í ní àmùrè. A máa gbórúkọ tuntun wò yìí, a máa pa yín lẹ́rìn ayọ̀, ẹ máa dẹni tó ń lọ sókè, ẹ ní dèrò ilẹ̀. Lẹ́yìn lockdown ní orúkọ ńlá Jésù, ọ̀run á tù yín ní ara. Ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ make sure pé ẹ ń protect ara yín. It is very, very important. God bless you and God will continue blessing you. Au revoir. Ó dàbọ̀.